eku dede akoko e gogo eyin olodufe laju tv show mo ki gogo wa patapata mo ma tun gbede gege be se mo wi pe lori eto laju tv a ma n foro jomi toro oro lori oro loko laya ni emi omo yi ma tun gbe tutu de gogo eyin olodufe laju kini iriri ti mo tun gbe wa se ti igbo gogo wa to je bi pe o ma ko gogo wa logbon patapata papa julo awon odomokunrin ati odomobirin wa to je bi pe won sese n se igbeyawo mo ro gogo wa patapata eyin odomobirin e te ti bele je ti e ba sese se igbeyawo tabi o ti tojo meta die te ti wa ninu igbeyawo te bi a imura lati lo sile oko ton ba ni pe ke gba omo odo mi ni omo odo da o mi ni ka ma ni eni to je bi pe o ma ran wa lowo a better ko je bi pe boya a gba omo odo okunrin to je omo kekere ta ma ran wa lowo tabi omo odo obirin kekere to je bi pe ko ti balaga mo ro gbogbo wa patapata ile wa oni daru odede wa oni daru lola oba ni edumare kini nkan to sele si idile nkan to sele si idile ni wipe to je wipe o ngbona fele fele lowo mo fe ke ba mi si e ke ba mi comment koko opolopo opolopo idile logbon ni oro ti mo gbe wa se ti gbo gbogbo arakunrin funra ra ilo ti ateranse o ni lati bi odun merin seyin to ohun ti se igbeyawo pelu iyawo ohun o ni iyawo ohun o mo loyun aro di alerin gege bi eyin ololufe laju se mo wipe oba mi edumare lo npin omo ko seda kan to lagbara a pin re kari gbogbo wa patapata oni ohun wa wo lojo kan omobirin ti to bi omo odun 16 years merindinlogun o lohun wa peropo lojo lokan lojo kan boya ohun lo nikan se ni agbo ara tabi oni nkan to nse ohun o ni bi ohun se ba omo yin ni ajosepo niyen o ni leekan soso o ni leyin osu die bi omo yin se bere si ni bi tun tutun niyen igba ton ma dele iwosan awon se ayewo fun awon ri pe omo yin ti loyun o lohun wa wo pe kini ohun le se omo yin o le jewo fun iyawo ohun wa pe iyawo ohun joko gege bi ololufe ohun wa so fun wipe bayi lo se je ohun wo pe ohun ni ara ohun pe boya ohun ni ato ohun o le domo lohun se gbe iru igbese yen pe ohun lohun gbe ohun lohun ba omo yen ni ajosepo ohun lohun fun loyun o ni bi iyawo ohun se bere si ni faraya niyen o ni ile bere si ni gbona mo lati bi ose meji lohun ti sa kuro ninu ile gege bi gbogbo a se mo wipe orise aje n pe meji obirin kan si gbogbo eyin ololufe laju tv arakunrin wa ti ateranse wipe looto ohun ti fi oko ohun ti bo omo yen ni ajosepo ohun ti fi oko ohun daran inu bere si ni bi iyawo ohun ba sa kuro nle lati bi ose meji seyin ẹgbẹ́ gbogbo èèyàn olólùfẹ́ laju tv kíni kí arákùnrin yìí kó ṣe kíni solution sí nǹkan tó wà nílẹ̀ mo fẹ́ kẹ́ ẹ bá mi gba arákùnrin yìí lámọ̀ràn kẹ́ ẹ bá mi lálọ́yẹ ìgbésẹ̀ tó lè gbé ìrìn tó lè rìn tó jẹ́ wípé gbogbo ẹ máa gúnrégé mo rọ gbogbo èèyàn olólùfẹ́ laju tv ẹ bá mi ṣí ẹ̀ kẹ́ ẹ bá mi comment máma dúró de gbogbo wa ní comment section ẹ bá mi gba ìdílé lámọ̀ràn kọ́ mọ nǹkan tán máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ń gbóná fẹlifẹli yìí gbogbo èèyàn olólùfẹ́ laju tv ẹ bá mi gbà lámọ̀ràn ẹ bá mi ṣí ẹ̀ kẹ́ ẹ bá mi comment máma dúró de gbogbo wa ní comment section ire o.